ẹ wá bá dárò kúrú o. bó ti wà ìyàwó mi ni ìyàwó tí mo fẹ́ ní ọdún àtijọ́ máa ń gbé. tí mo ti fẹ́ yàwó nìyẹn ni. ẹ kí ló burú nu bí n bá fẹ́ yàwó lọ́sàn kí n fẹ́ mi lóru. mo dé ìdọ́dé. fáwọn sọ pé bùlábà. bùlábà. orí mi ń dìde bákan. orí tèmi náà. agbádùn àbí àgbádùn. tí màá sáré jẹ táwọn ẹ̀ bá bá mi rẹ̀ wọ́n bá mi jẹ́ mi rẹ̀ tó fi ọ̀rọ̀ jẹjẹ ẹni bá mi jẹ kó máa kú kó máa rùn. and this junction mo lè sọ pé mi ì ṣe bàbá yín o. at this junction ẹ lè di sóònù wa ẹ fẹ́ sunkún ọjọ́ alẹ́ ni. mi ò fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ ọdẹ mọ́ mo fẹ́ jẹ́ kó di babaláwo kó máa dáhùn èèyàn lóhùn. àìgbọ́fà là ń wòkè ṣé màá máa wòkè dáhùn èèyàn lónìí. ó yá kó download ẹ lórí Google Play àbí App Store. ẹ̀rẹ̀kẹ́ bẹ́ẹ̀ ti dé lẹ́nu. ẹ gbà mí wẹ̀rẹ̀ jẹ́ ọ́. mọ̀ wò ti yá wọn kò sí nǹkan kan tí mo tún lè ṣe èbúrẹ́ náà ni màá tún fún ọ jẹ dákun gbà. èbúrẹ́ ń pọ̀ jì mí fún mi lóúnjẹ mi gbàtà ọ̀rọ̀ àwọn òbí tó ẹ. ìbúlárò ti wá. mi ò wo kankan sá ẹ má gbé padà mo ní ma sọ yìí o. ẹ jọ. kí ló dé tẹ́lẹ̀ tí kìkùn báyìí wọ́n ní kẹ́ máa gbé ìgbọ̀n padà ẹni kọ́ńkẹ́ kan ṣe kọ́njọ. sọ pé mo dé láti wá dán gbòlògbòlò. mo ti dé báyìí láti wá dán gbòlò mo dán gbinigbini mo dán tálẹ̀. ṣé ìwọ nìkan ló dájẹ́ ni àbáwo wo ló pè mọ́ra tẹ́jọ jẹ́. ṣẹlá wa gbóúnjẹ àgbè wá sọ́dọ̀ tiẹ̀ ẹ̀yin méjèèjì ẹjọ́ máa pa ẹjọ́ máa kú. èmi ń jẹ fúrúùtù. o ò jẹ fruit. láì gbà wẹ̀ tí ì sì pé mo fẹ́ rí sí payá. ìwọ jáde pátápátá ni. ṣé kí ló fún